TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Ejila TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ tèrí ẹ̀dọ̀dọ̀ bí tó ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ọ̀rọ̀ tó lọ tòní tí a gbé dé. Ẹ máa bá wa buwọ́lu àwọn ṣánẹ́ẹ̀lì wa, bàbá gbàgede mọ̀ lórí YouTube, gbàgede mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook àti gbàgede mọ̀ _22 lórí Facebook, lórí Instagram, bákan náà ni pé lórí TikTok à ń jẹ́ bàbá gbàgede mọ̀. Ẹ máa bá wa buwọ́lu àwọn ṣánẹ́ẹ̀lì wa. Ẹ̀yin tí ẹ bá wò wá látòrí YouTube, ẹ máa bá wa subscribe sórí bàbá gbàgede mọ̀ TV. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò yìí. Mo kí gbogbo mùsùlùmí kárí ayé wípé Júmọ́t Mubarak, Jímọ̀ tòní kò ní jẹ́ àṣemọ fún wa lágbára Ọlọ́run ọba ẹlẹ́dàá. Ó yá ní pápá àpábí tí wọ́n ṣe ní pápá, ká má gbópo lórí olóró, ká má jẹ́ kí iléyá òdìlé pẹ́. Àwọn àgbààgbà Yorùbá ni mo kọ́kọ́ fẹ́ fi ṣíde tòní. Apá méjì ni ètò tòní máa jẹ́, ṣùgbọ́n apá kìíní tí mo fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí ó ní ọ̀rọ̀ àwọn àgbààgbà Yorùbá nílẹ̀ Yorùbá, àwọn Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re lẹ̀ ń jẹ́, Afẹ́nifẹ́re lẹ̀ ń jẹ́. Ó tẹ̀sí fi ń jẹ́ Afẹ́nifẹ́re ni pé ẹ fẹ́ ìlọsíwájú fún ilẹ̀ Yorùbá. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tí ẹ ò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá tẹ̀yin ń darí? Representative ilẹ̀ Yorùbá ni yín. Àwa ọ̀dọ́ àtàwọn àgbà àtàwọn ọmọ kéékèèké tó wà nílẹ̀ Yorùbá lọ́kùnrin lóbìnrin lẹ̀ ń jádarí fún, lẹ̀ ń ṣaṣojú fún. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣe kọ́kọ́ tẹ́tí gbọ́ nǹkan tí Yorùbá fẹ́ ná síwájú kẹ́ ẹ tó lọ sọ́dọ̀ Tinubu l'Àbújá. Gbogbo Yorùbá pátá ló ń kọrin lọ́wọ́ yìí wípé káwọn lọ ló dáa o, kí Yorùbá lọ ló dáa. Gbogbo Yorùbá lọ́wọ́ yìí ló ń kọrin wípé Yorùbá ṣetán láti lọ lé ilé ti yá. Kí ló fà á? Gbogbo ìdí ó ní bàbá Bánjí Akíntóyè kọ sínú lẹ́tà tí wọ́n kọ sí Tinubu. Ìdí àkọ́kọ́ ni pé wọ́n ní Fúlàní ṣetán láti gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa, Yorùbá ò dẹ̀ ṣetán láti fi ilẹ̀ bàbá wa lẹ̀ fún Fúlàní. In táwọn Haúsá ṣe ó mú wọn lómi dọ́là ọ̀sẹ̀. Gbogbo ilẹ̀ Haúsá pátá Fúlàní ní ṣo lórí lé wọn lórí, Fúlàní ló jọba, Fúlàní ló ṣe gọ́fúnà. Gbogbo dáadáa tó bá tọ́ sáwọn Haúsá, àwọn ọ̀ràn Fúlàní tó wà ń bẹ̀ ni wọ́n ń gbà á. El-Rufai kì í ṣe ọmọ Haúsá, ọmọ Fúlàní ni. Òun ló jẹ gọ́fúnà Kaduna lọ. Ẹ lọ wo history Kaduna, ẹ lọ wo history àwọn governors Kaduna, ẹ rí i pé Fúlàní ni. Bẹ́ẹ̀ ìlú yẹn ìlú méjì ni, ìlú Kanuri àti Kàjé. Àwọn Kanuri àti Kàjé ló wà ń bẹ àtàwọn Gwari. Àwọn Gwari yẹn ló ní Àbújá, ara wọn náà ló ní Kaduna. Àgbáńgbárí wà ní Kaduna, ara wọn àtàwọn Nupe díẹ̀, torí àwọn Nupe ló wà ní Bídà. No, Niger State tiẹ̀ làwọn yẹn wà, àwọn ti Kaduna yìí. Àwọn Gwari tí wọ́n ní ìlú Àbújá, abúlé wọn l'Àbújá kó tó di pé wọ́n gbà lọ́wọ́ wọn, wọ́n fi ṣe capital. Bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ náà àwọn Fúlàní níṣó lórí lé wọn lórí títí wọ́n bá wọn.
títí mọ́ ọba wọn àwọn Fúlàní ni. Ìlú tẹ́ bá ti ń gbọ́ emir àwọn Fúlàní ni. Emir of Kano, emir of kìnìkan, emir of kìnìkan, tẹ́ bá ti ń gbọ́ emir àwọn èdè Fúlàní, èdè Fúdè, èdè wọn ní jẹ́ emir. Ọ̀tọ̀ ni èdè tàwùsá lò. Tẹ́ bá ti gbọ́ emir of kìnìkan, àwọn Fúlàní ló jọba ń bẹ̀. Nígbà tí wọ́n kọ́ńkalẹ̀ Fúlàní ni wọ́n fi àwọn ọmọ Sultan ọmọ Spandafodio, àwọn ọ̀ràn àwọn ọmọ ẹ̀ ni wọ́n fi sí àwọn ọkọ̀ tó bá ti kọ́ńkà ni wọ́n fi wọ́n jọba ń bẹ̀. Wọ́n apá ẹni tó jó lórí wọn bẹ̀. Sẹ́ríkì ni wọ́n jẹ. Àwọn apá sẹ́ríkì dànù wọ́n á jẹ emir níbẹ̀. Ẹ lọ wo ìtàn yẹn nínú Tani Fúlàní. The same thing náà ló ṣẹlẹ̀ ní Ìlọrin. The same thing náà ló ṣẹlẹ̀ ní Ìlọrin. Olórí Ìlọrin tẹ́lẹ̀ lára Ọ̀yọ́ Ìlọrin wà. Oko fortress ẹnu ìlú onílọrin jẹ́ lọ́yọ̀ọ́ tí àwọn jagunjagun máa ń dúró sí. Ibẹ̀ ní Ìlọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ ni àwọn jagunjagun máa ń dúró sí tí wọ́n máa fi ń protect ìlú kí wọ́n bá má wọlé wá. Ẹni bá wo àwọn Korean film á rí nǹkan tá à ń pè ní fortress. Nígbàtí Alimi Janta tí àwọn ọmọ ẹ̀ Abdulsalam nígbàtí wọ́n pa àwọn ọmọ ẹ̀ ni wọ́n pa Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbà náà Àfọ̀njá. Nígbàtí wọ́n pa tán wọ́n gba Ìlọrin lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ fi ọmọ Alimi wọ́n fi jẹ emir nílọrin. Ló ṣe jẹ́ pé ìran wọn ló ń jẹ ọba dọ̀la nílọrin. Ẹ lọ bèrè ọba Ìlọrin níbo ni ìran Fúlàní ni. Àwọn ọ̀ràn Zulu Gàmbàrí ni. Agboolé wọn ni wọ́n ń pè ní Balógun Fúlàní nílọrin. Ibikíbi tí wọ́n bá ti kọ́ńkà àwọn ni wọ́n máa jẹ ọba ń bẹ̀. Ṣé irú ẹ̀ náà ni a fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni? Torí ìgbésẹ̀ tí àwọn Fúlàní yìí ń gbé, ìgbésẹ̀ báwọn ṣe ń kọ́ńkà àwọn ìlú kí wọ́n káńkà gbogbo ilẹ̀ Yorùbá náà ní ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Kò sí ní tó burú bẹ́ẹ̀ Afẹ́nifẹ́re ṣe sọ pé restructuring kí wọ́n fún wa regional lẹ́fẹ́ ó dá abẹ́ àti trial. Ṣùgbọ́n ṣé tá a bá wà ní region tẹ́lẹ̀ mi náà ń support region pé tó bá tiẹ̀ fún wa region at least àti gba nǹkan kan náà. But ẹnìkan sọ ọ̀rọ̀ kan tó strike mind mi pé òótọ́ ni o, aburú inú region rèé o. Tá a bá ṣe regional aburú tó wà ń bẹ̀ ni wípé àwọn Fúlàní ṣì láǹfààní láti máa wá patútọ́ pa nínú ìlú wa, kò wá sí yàtọ̀. Ohun tá à ń jà fún òní yọ pẹ̀lú regional. Because we are still citizens of Nigeria and Fulani are still citizens of Nigeria. They still have the right láti wọlé wa wá, láti máa wá gbé. Unlike kó jẹ́ pé Yorùbá ti kúrò nínú Nigeria finally, Yorùbá ti dá dúró káwọn náà máa jẹ́ orúkọ kan. Ẹ wo South Sudan, North Sudan. South Sudan sì country kan ni wọ́n. Ohun tí wọ́n lè ṣe North Sudan tó bá máa wọ̀lú wọn wá àfikó gba visa àbí àfikó ní àwọn nǹkan tí àlejò ní kó tó wọ̀lú. North Sudan ò kì í ṣe ọmọ citizen wọn mọ́. Lóòótọ́ Sudan jọ ni wọn, Sudanese làwọn méjèèjì. But ọmọ tí wọn ò bí sí South Sudan tí kì í ṣe ọmọ ìlú South Sudan kò lè kàn kùgìrì wọlú wọn inú ìlú wọn wá ṣe tóhùn torí páwọn náà ti wà lọ́ndà president kan. Tí Southern Nigeria, South Western Nigeria tẹ́ ó ń jẹ́ ìlú Yorùbá ní morúkọ tó máa padà sọ bẹ́ẹ̀ tó yàtọ̀ sí ti dry táwọn ọpọlọ wọn ti dry ti dúpẹ́ ń bá kiri. Tírù yẹn bá dúró sí wọn bí pọ́nipọ́nì máa pọ̀ Fúlàní kan re kó lóun dẹ ẹran wá sínú ìlú wa mọ́. Eléyìí ló jẹ́ káwọn bàbá yẹn yarí pé ọ̀rọ̀ yẹn ti kọjá pé à ń ṣe regional o, Fúlàní ti kọjá àyè gan,
torí pé wọ́n ti rí wa lẹ́rú, wọ́n ti kó wa lẹ́rú, wọ́n ti hùwà ẹrú fún wa. Ẹrú yẹn gangan ní Yorùbá fẹ́ kóhun yọ kúrò nú ẹ̀. A lè ṣẹrú nínú ìlú bàbá wa náà, nínú ìlú tá a bí wa sí a lè máa ṣẹrú. Eléyìí gangan ni ìtìlú Yorùbá protest, eléyìí gangan ni ẹ̀hónú tí Yorùbá fi hàn wípé òun ò bá Fúlàní ṣe mọ́. That synergy is no more working. Fúlàní ò ṣetán láti gbọ́ràn. Gbogbo bá ṣe fi lógún bá ṣe fi lọ́gbọ̀n, ìlú kówókówó ni Fúlàní lù. Òun ló jẹ́ káwọn àgbààgbà Yorùbá, tọmọ Yorùbá trust, tí wọ́n ń gbọ́ràn sí ti Yorùbá, àwọn tí wọ́n ń lièsì mọ́ Yorùbá gbogbo gbà, tí wọ́n ń gbọ́ Yorùbá grassroots, tí wọ́n kì í ṣe olóṣèlú. Àwọn tí wọ́n ń gbọ́ nǹkan tí Yorùbá fẹ́, tí wọ́n dẹ̀ rí tó ń ṣẹlẹ̀ sí Yorùbá gbogbo gbà, tí wọ́n dẹ̀ kì í ṣe olóṣèlú tó máa politicize ọ̀rọ̀. Ohun tó ń sọ ni pé enough is enough fún Fúlàní, ń tá a fẹ́ oníkílẹ̀ Yorùbá gbòmìnira. Ìdí àkọ́kọ́ rẹ̀ tí wọ́n fi sọ pé ó di dandan kí Yorùbá lọ ní ẹ gbàgbé ọ̀rọ̀ regional àbí kí ni òyìnbó tán tún lò, restructuring. Ẹ̀yin bàbá yóò wá dìde ẹ lọ s'Àbújá látìgbà tí Tinubu ti wọlé, ẹ lọ ń gbà yẹn. Ó wá di pé Tinubu wọlé, ó ti ń lo almost a year. Ẹ jẹ́ kí bàbá Bánjí Akíntóyè kọ lẹ́tà. Ìyẹn wá kọ lẹ́tà sí Tinubu pé predecessor ẹ o, lẹ́tà táwọn kọ sí rẹ̀ o. Wọ́n fi remind ẹ̀. Wọ́n dẹ̀ kọ about 16 points sínú lẹ́tà yẹn pé this is the reason why ta sọ pé Yorùbá fẹ́ lọ. Ara point yẹn ni pé ìwọ Tinubu fúnra ẹ, ìrì táwọn Fúlàní rí ẹ wọn rí ẹ nírìí èèyàn, kò dẹ̀ táwa Yorùbá lọ́rùn torí wọ́n ni representative wa. Ìran Yorùbá ni ẹ́, the way táwọn Fúlàní fi ń ṣe ẹ́ kò tẹ́ àwa lọ́rùn, wọn ò respect ẹ bá a ṣe fẹ́ rárá. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni Miyetti Allah máa halẹ̀ mọ́ president pé ẹ̀tọ́ bá ti release èèyàn àwọn we are going to make this country ungovernable. Wọ́n sọrú ẹ̀ láyé Buhari. Wọ́n sọrú ẹ̀ láyé Buhari. Bó kàn rán kí Buhari kó ní kán lọ pa gbogbo àwọn Fúlàní agbénipa tí wọ́n mú, ó tún incorporate wọn sínú military wa ni. Military ọ̀hún sì ó ti wà proliferized. Àmọ́ original yàtọ̀ sí fake láàrin wọn. Àmọ́ àwọn wo ni wọ́n jẹ́ pé alamí fáwọn Boko Haram àti herdsmen láàrin wọn, àmọ́ èwo lọ original. Gbogbo wọn ní Buhari ó ti kó ìmí ẹran papọ̀ mọ́ téèyàn. Ṣáwọn yẹn náà fẹ́ protect wa. Ẹ wo bọ́n ṣe ń pa àwọn military wa dànù. Ṣé báwọn kan ló lọ fún wọn lọ́wọ́? Ṣé báwọn kan gbà sínú iṣẹ́ yẹn ni wọ́n lọ fún wọn lọ́wọ́? Kìdẹ̀ṣe ogun ló kó sípò recruit, àwọn ọ̀gá wà nù wọn. Custom níbi 2021 or 2022 fídíò kan jáde, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà kan nínú àwọn repentant yẹn náà ni wọ́n fún DSP mẹ́ta 3 star, DSC làwọn ń pè, Deputy Superintendent of Custom, bí of Custom náà ń pè. Kò mọ bó ṣe ń salute, kò mọ bó ṣe ń salute. Lẹ́yìn tó decorate ẹ̀ tán ó yí báyìí, ó yí báyìí, kò mọ bó ṣe lè ṣe ń gbà tí ò lọ training nígbò jẹ́ pé ṣe náà kó sí. Ṣérù yẹn ò ní máa protect àwọn Fúlàní tó kúrò láàrin wọn. Bí nǹkankan bá fẹ́ ṣẹlẹ̀ tí ó ní plant custom ní fún àwọn herdsmen, ṣé yẹn ò ní táṣìírí? Láìpẹ́ yìí ni wọ́n mú kan last year àbí last 2 years ni wọ́n mú kan tó jí gbogbo ammunition ní Amori, army sójà. Ó kó sí gbogbo òdì báyìí ní gbogbo ọta àbọn, ó kó sí gbogbo òdì. Wọ́n ti kì ìbọn sínú ṣòkòtò, ó ń jí kó lọ fáwọn ẹgbẹ́ ẹ̀. Wọ́n dẹ̀ gbà sínú iṣẹ́ àmì, ó dẹ̀ wọṣọ. Nígbò jẹ́ pé lára wọn tí Buhari kó síbẹ̀ ni. Ara wọn tí Buhari kó síbẹ̀ ni. Kò sí bí Yorùbá ṣe lè jò lórí tó. Báwo ló ṣe fẹ́ yọ kọ̀ǹda kúrò nù rẹ̀ sí? Ó ṣe fẹ́ yọ èpò kúrò nù àlìkámà. Gbogbo àwọn aburú ìní Yorùbá rò pọ̀.
lára pọ́ìntì tó tún kọ ni pé àwọn ọmọ wa àti àwọn ìyàwó wa àtàwọn ọkọ wa ẹ̀mí wọn ò safe. Fúlàní jí wọn gbé ó bá àwọn obìnrin wa sùn. Àìmọye ọmọ tó jẹ́ Fúlàní ló gbà balẹ̀ wọn láwọn ọmọ kéékèèké kọ́ṣẹ̀ wọyàn láyà. Nílẹ̀ Yorùbá tí kìí ṣe ilẹ̀ Fúlàní. Tó bá máa ṣerú ẹ̀ nílùú tiwọn ní náà tiwọn no problem. But ibi ìyá àtọ̀ náà àjọṣèdè kan náà we are never the same. Bẹ́ẹ̀ kò sí tó fún wọn láyé jẹ torí ipa àtijọ́jọ́ ọmọ Nàìjíríà ni ìyẹn ní Yorùbá wá sọ pé ẹ jẹ́ àfòkèlè let us build that gap, let us build that bridge káyé jẹjẹ Yorùbá mọ́ káyé jẹjẹ ọmọ Nàìjíríà mọ́ before kan tó connect wa before kí wọ́n tó amalgamate wa pẹ̀lú wọn we were a country before àti jẹ́ country wa tẹ́lẹ̀ Yorùbá ti dá wà tẹ́lẹ̀. A dẹ̀ ti ń ṣèjọba wa bọ̀ tí ò sí wàhálà tẹ́lẹ̀ well organized country ni wá tẹ́lẹ̀. Àwọn òyìnbó tó dà wá pọ̀ pẹ̀lú wọn àwọn ni wọ́n kó mí ẹran papọ̀ mọ́ mí ẹṣin àwọn náà sọ wá di bẹ́ẹ̀ dé abẹ́ Fúlàní ní Fúlàní ṣe ń chance wa. Ló ti táwọn ọmọ wa ọ̀gbọ́dọ̀ lóko ọ̀gbọ́dọ̀ lódò mọ́ lára pọ́ìntì táwọn bàbá yẹn tó sọ pé Yorùbá fẹ́ fi lọ nínú gbogbo pọ́ìntì tí mò ń sọ èwo ni ò tó lọ́nú ẹ̀. Èwo ni kò tó lọ́nú ẹ̀ tẹ́yìn Afẹ́nifẹ́re wá kóra yín jọ tẹ́ lọ kàńtàntàn sọ yẹn lọ́dọ̀ Tinubu. Lára táwọn bàbá yẹn tún sọ ni pé àwọn ọmọ wa ò lè lóko mọ́ àwọn bàbá wa ò lè lọ sóko mọ́ gbogbo àgbẹ̀ ti sá wá sí gbòòrò rural urban migration is very very high now. Àwọn ará abúlé ti ń sá wá sí gbòòrò torí kú òjijì ni wọ́n bá pàdé lọ́wọ́ Fúlàní adarán. Wọ́n á dáná wóko ẹlòmíì wọ́n á jẹ́ kó ẹlòmíì bó ṣe hùn ojoojúmọ́ làwọn àgbẹ̀ wá ń jẹ gbèsè lórí tí wọ́n ń ṣe wọ́n bá ti yáwó sìn tí wọ́n fi dáko Fúlàní ò ní jẹ́ kó rèrè oko yẹn kò sí ń tó fà á torí ipa àṣìjọ jẹ́ Nàìjíríà ni. Wọ́n lè bá ta bá wá fi barricade sí tá àjẹ́ Nàìjíríà yẹn mọ́ ń kọ́ ṣé wọ́n á free láti wọnú oko wa wá again. Ara àwọn nǹkan tí Yorùbá jà fún látijọ́ yìí nìyẹn torí àwọn kan sọ pé kí lẹ tún fẹ́ ọmọ Yorùbá ló wà president yẹn kọ́ níbi tó parí sí àní kí Fúlàní má free láti wọ̀lú wa wá mọ́ láti wá patú tó ń wọ̀n and they will continue to be free in as much tabasijọ jẹ́ Nàìjíríà. That is what we are saying. They will be continue to be free. Tádẹ̀ ní lè ṣe nǹkankan fún wọn in as much tabasijọ jẹ́ Nigerian citizen papọ̀ tá a ti jọ kómi ẹran papọ̀ mọ́ mú ẹṣin. Ìwà wa ò papọ̀ èdè wa ò papọ̀ ṣé sí wa ò papọ̀ gbogbo àṣà wa ò papọ̀ gbogbo nǹkan kan la fi papọ̀ pẹ̀lú Fúlàní. Kò dẹ̀ sí nǹkan tó fà á táwọn àgbààgbà Yorùbá kan wà nípò fífẹ́ sọ̀rọ̀ torí pé àwọn ni wọ́n ń lu àwọn Fúlàní ni wọ́n kó màálù fún wọn náà ń bá wọn sìn. Wọn ò ro future àwọn ọmọ wọn ò ro future àwọn táwọn ń ṣe lórílé lórí ìyẹn ò kàn wọ́n bá pa wá tán these people are less concerned. Ẹ̀tún wá mọ̀ọ́mọ̀ fẹ́ authenticate lílọ yín ẹ wá lọ gbé bàbá Frederick Fáṣẹ̀hùn ẹ lọ gbé bàbá kí náà pé bàbá olórí Afẹ́nifẹ́re bàbá Fáṣọ̀rántì ẹ gbé bàbá yẹn dání kó lè authenticate wíwá yín lọ́dọ̀ Tinubu. N tẹ́ ìṣe yóò táwọn ọmọ Yorùbá lọ́rùn we must be sincere with you. Ẹ wo gbọ́n pọ́ǹtì tá a kà kalẹ̀ yìí èwo ló yẹ kó máa rí bẹ́ẹ̀ nú ẹ̀ kí lẹ́yìn Afẹ́nifẹ́re ti wá ṣe sí láti stop gbogbo aburú tó ń lọ yìí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ títí débi tó dé yìí. Àìmọye fámìlì ni wọ́n ti dẹdun arinlẹ̀ tó dẹ̀jọ́ lówó ni wọ́n tẹ́lẹ̀ wọ́n ta lé wọ́n ta ọ̀nà wọ́n ta gbogbo nǹkan ní láti lọ fi gba fámìlì wọn tí Fúlàní jí gbé sílẹ̀. You people have done nothing to it. It's not the best. It is never the best. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àìbìkítà fáwọn tẹ́lẹ̀ ìṣó lórílé lórí tí ṣe ọmọ Yorùbá ló fà lẹ́ fi ń ṣe ń tẹ́ ṣe. Bí béèrè fún restructuring, that era has gone.
it has gone. President cannot restructure anything because no matter what you say, àwọn Fúlàní ò ready láti gbọ́. Apá ò ká wọn, ìjọba ò gbogbo agbára ìjọba látijọ́ ilé wọn lórí, kò reduce number wọn, wọ́n túbọ̀ lọ kóra wọn wọlé sí ni because they have free movement, free entry and free exit in and out of Nigeria. Wọ́n wọlé bó ṣe wù wọ́n, wọ́n jáde bó ṣe wù wọ́n ni. Wọ́n ti dọkọ sí wa nígbà, wọ́n ti di controller of everybody's life. Ẹni Fúlàní bá gbé Egbo onítọ̀hún ẹjẹ́ wá ṣàlàyé tójú ẹ̀ rí. Kódà kò jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ tán gbé ni wọ́n ti lọ sanwó. Ìyá 2 hours 3 hours tó bá jẹ kò ní gbàgbéjọ́ tí wọ́n bí òun. Àfi bíi pé èèyàn wọnú náà jáàná mọ̀ wọ́n wá punish ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹlòmíì wọ́n máa láti ibi tán ti mú wọ́n máa rin inú igbó tílẹ̀ bá fi mọ́ ni. Ìjọ ti bí ẹlòmíì kò rin rí wọ́n náà wà rí. Kì í ṣàwọn ọmọ pákí báyìí tán fi pákí bí tó jẹ́ pé látàtọ̀là sí babaláwo lábúlé ìyá mi àwárín 6 hours. Kì í ṣerú wa. Ẹlòmíì bọ́tà ni wọ́n fi bí bọ́tà náà ló jẹ́ dàgbà. Wọ́n wá mú àwa rìn látàárọ̀ ṣúlẹ̀ tọ̀hún ò ní pẹ́ kú bàbá máa rìlíìsì kò ní ló ṣẹ́jú 5 á ti kú. Wọ́n á mú ẹlòmíì wọ́n á lọ dè mọ́gi ni ọtí táwọn èèyàn bá tó wá sanwó òkè tó tiẹ̀ tó wá bí wá nújù wọ́n á tó wá sanwó ẹlòmíì òkú ẹ̀ lẹ́ máa gbé jáde láìsí tó fẹ́ ṣe sí ẹ̀pà tó wù yín náà ní Fúlàní máa bá yín sọ àti pa nìyẹn lọmọlọ́pàá yín wá ẹ̀ta lọ́lọ́pàá tá a fẹ́ mú wa ẹ̀yin bàbá Afẹ́nifẹ́re ìwà ń bẹ ẹ wà láyé ẹ wà láàyè o ẹ fetí ara yín gbọ́ o ẹ ṣe nǹkan kan sí o. Pa Fáṣọrántì kan náà yìí Fúlàní ló pa ọmọ ẹ o bó tẹ̀ tí nǹkan jọba sọjọ́ ń gbèjà wọn tó ní ká lọ mú màálù Fúlàní ọ̀hún dà. Pa Fáṣọrántì kan náà yẹn Fúlàní ló pa ọmọ ẹ wọ́n ka mọ́dì mọ́tò wọ́n yìnbọn pa ni ẹ ṣe nǹkan kan sí dọ̀la o. Àìmọye citizen Yorùbá tí Fúlàní ti fi lánu tó rán lọ sọ́run àpàpàǹdodo. Ìsìn lẹ́sẹ̀ wá dìde lẹ́wà mọ̀ pé wà láyé láàyè ẹ wá dìde ẹ wá lọ Àbújá ẹ lọ kàńtàǹtì Bánjí Akíntóyè kọ ní lẹ́tà. Àwọn ọmọ Yorùbá bínú o àgbà o ọmọ Yorùbá ò gbà o. Ohun tá a fẹ́ ni pé we want total outrage a fẹ́ kí total exit kó bá Fúlàní nínú ìran wa a fẹ́ kan kúrò pátápátá lórí ilẹ̀ wa completely kò dẹ̀ sọ́nà tán lè fi kúrò ju pé kájọ deny citizenship ara wa. In as much we are still the same citizen of this country Fúlàní a sì máa punish wa lọ ni lórí ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀. Àbá àgbà region àbá sọpá di regional àbá di ìṣọ̀ṣọ́rìn orúkọ tó hùn kẹ fún in as much ẹ bá sì jọjọ́ ọmọ Nàìjíríà Fúlàní free láti wọ anywhere wa. Do you see the disadvantage of we becoming regional? So ló yẹ jẹ́ pé in táwa ń fẹ́ táwọn ọmọ Yorùbá fẹ́ gangan ò ní pé we want to be free from becoming the same citizen with the Fulanis. Let them go on their own way. We are never the same. Àwọn tó jọ jẹ́ citizen àwọn platoon wọ́n lè pa gbogbo wọn lọ bó ṣe wọ́n. We are less concerned. That is their problem and Nigerian government problem. But our Yorùbá don't need anything in common. Kódà lórí kùrùsì lórí oúnjẹ wa kò papọ̀. Gbẹ̀gìrì àti lúrú ni wọ́n fi táwọn dàgbà. Ewédú àti gbẹ̀gìrì náà fi tó àwa dàgbà. Mo ní gbẹ̀gìrì lúrú àti túwó náà fi tó àwọn dàgbà. Gbẹ̀gìrì àti ewédú náà fi táwa dàgbà bí. Táwọn òwe ọwọ́ yẹn báyìí tá fi ṣe kọ̀rọ̀. Nígbà táwa kékeré wọ́n á ro ẹ̀bà ṣá wọ́n á tẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ wọ́n á bá wa bu ewédú sí láì fọbẹ̀ sí wọ́n á máa fi nù wá bọ́n ṣe tó àwa dàgbà nìyẹn. Ṣùgbọ́n wọn tọ́tì ẹ̀fojú kan mọ́ wọn àtọ́jẹ́ inú gbóná bímọ síbẹ̀ náà màálù náà bá sùn. Àfibì kankan papọ̀ sà. Àwọn Afẹ́nifẹ́re lọ sọ́dọ̀ Tinubu wọ́n lọ ṣe mítìn pẹ̀lú ẹ̀. Mo wo fídíò yẹn inú mi bàjẹ́
that why now? Ejawu. Okun. Okun. The Chief of Staff to the President, Right Honorable Femi Bajabiamila, Honorable Ministers of Afenifere, Ruben Fasoransi, Senior officials of the federal government here present. I'm honored by the call for me to FR. I'm Olufalam, trapped in the transit. I have the is Archbishop Ayo Ladibolu. Papa. Audience and for this opportunity to meet with you. I'm honored with making the remarks on behalf of our leader, Papa Fashionti. The entire leadership of Afenifere is happy to be here at the center of Nigerian power, Aso Rock, Bila, to meet with our son, Asiwaju Bola Ahmed Tinubu, the first member of Afenifere to be elected President of the Federal Republic of Nigeria. We are delighted, Mr. President, with what you are doing for our country, and we assure you of our continuing support. We thank you for your visit to Akure in February 2024, and we believe it is right and proper and in line with Yoruba tradition that we should reciprocate your kind gesture. We appreciate this relationship, and we need to make it work in the interest of Nigeria and the larger world of Africa and Africa in the diaspora. Mr. President, you are the leader of Nigeria now and the most important political figure in Black Africa. We expect you, knowing your pedigree and the legacy that you represent, to lead our country with courage, knowledge, and integrity. We have no doubt that your tenure will mark a turning point in the history of Nigeria, when our great country, by God's grace, under your leadership, will be repositioned for greatness. Mr. President, we congratulate Your Excellency on the massive reconstruction of the Third Mainland Bridge in Lagos and the excellent work done on the Lagos-Ibadan Expressway. We also want Your Excellency to look into the state of all the federal highways in the southwest, including the Ibadan to Ife, Akure to Ado-Ekiti, and Osogbo to Ibadan, and Akinfo-Sile-Egbo Tako Road. We need this dualization of our own road to Akure to Owo to Benin Road. Almost all these roads need urgent and comprehensive federal attention. Many of these roads require not just repairs, but rehabilitation. We need a special attention on the deplorable state of the Ibadan-Ife Ondo Road, which links the political capital of Yoruba land with the source. One major project that will benefit not just the southwest, but the entire country is a rail link between Lagos and Abuja. This will be a great legacy for Your Excellency, for your consideration and implementation. Security. Afenifere is in support of the campaign of for state police. We believe this will enhance the security of life and property. We also want Your Excellency to look at the command structure of federal security agencies to ensure equity and justice in the posting and deployment of senior officers. Equity should also reflect in the recruitment of security personnel from the bottom up. It is not good for the future of our country if one section or a few sections of the country have some of the security agencies, as it were, in their pockets. Employment. Unemployment has become a big burden for our country, where we have more than 70% of the population below the age of 30.
We would like to appeal that federal government capital projects, including road projects, should be geared towards creating employment. This is necessary because it is becoming increasingly fashionable for politicians to prefer foreign companies to carry out jobs that can be competently done by Nigerian contractors. For example, if Nigerians cannot build train engines, we can at least start from building train coaches. If Mr. President will allow us, we will submit at a later date proposals for massive employment creation using the existing artisans throughout the country to institute a national apprenticeship training program that will take millions of youths off the streets. If I may say so, Mr. President, this will also give Nigeria, in due time, a large pool of skilled manpower to maintain the existing housing structure and create the additional housing and official accommodation in our country. Because these days, Mr. President, we have an acute shortage of skilled manpower, middle-level manpower. Conclusion, Mr. President, we commend Your Excellency on the prompt action in signing the Students' Loan Act. We implore that this should be operationalized soonest. It is an indication of your unwavering commitment to legacy bequeathed to us by our leader and sage, Chief Obafemi Awolowo, on the centrality of education to human development. We affirm that we stand by you as you make all efforts to change the Nigerian story for the better. Be assured, Mr. President, that Afenifere will not abandon you in fair or foul weather. As long as you remain faithful to the principles of integrity, fairness, and courage that we expect of you as the leader of our country. All the leaders and elders of Yoruba land are with you. All our mothers and youths are standing by you as you carry out this your historic assignment. Now that we have fulfilled our promise to visit you, know that as we depart, our goodwill and prayers will always abide with you. You have started well. God will grant you the capacity and wisdom to serve Nigeria well. Thank you, Mr. President, for your attention. What we face now is challenges of terrorism, security of lives and property, that is very, very necessary for development and good results. And we have been battling that. I can tell you this afternoon that we are achieving success. There's improvement. From hosting flags on the Nigerian properties and sovereignty, we have degraded terrorism to a level that they could not threaten the sovereignty of this country any longer. Well, it is always hard to defeat economic opportunity that might open up in this type of challenges, particularly when the country is equally challenged economically. So, the banditry kidnapping that they've resorted into will also be defeated. I declined any ransom method
no payment of ransom whatsoever. We are taking the battle to them, and we are getting results more rapidly than ever before. The case of Kuriga and many other, kidnapped children is evident in the way we rescue them from Sokoto to Katsina to Kaduna and others, now more expeditiously than ever before. We are working hard on intelligent gathering and execution of our programs. Those that might thought they can threaten the sovereignty of this country will have themselves to blame. They have a price to pay. And we are not going to relent in that area. We have the solid mirror that has attracted a lot of insecurity, scavenging, and others. Then we have special forces that is facing that now. We will have an effective forest guards that will be, fully in control of our forests in the country. But first of all, we must tackle the desperation of our youths, particularly the young ones, by following a cardinal program that brings relief to the parents of our future leaders. That's making the education as a tool and a strong weapon against poverty. To do that, we have to invest in the future of our youths. That is why the key point, I'm glad you are alive, Papa. One of historical thing you did in politics with Chief Afenifere was invest seriously in education. And we've seen a problem that parents are facing in paying the tuition fee of their wards. Therefore, we've established student loan. Even though there might be free education in some areas and, but to nationally fund education while we are going on, means of transportation, accommodation, tuition, and all of that could be problems to people withdrawing from the higher institution. And we established the student loan, and we tell you it's taken off, and taken off well, seriously. To equally follow the path of social welfare, we are equally examining what to do with high degree of unemployment. When we cannot use any other method,
we must help vulnerable families who have children unemployed. How do we do that? But enlist them from NYC up and pay some living allowances to them called unemployment compensation. We are equally looking at how we stimulate the market, the purchasing power of people, and as well at the same time fight corruption. Why, before we got here, you have a former accountant general, they discovered billions in his account. And tinkering with various payment schemes and others. In fact, contractors being exploited, vouchers being altered. We have taken action, and you will soon hear the funding of consumer credit. If you eliminate the cash requirement to buy a car, to even buy a motorcycle, if you eliminate the demand for cash to even furnish a house, or to look for cash to get a house by itself, even if it's a shared house without furnishing. If you use consumer credit to control that, you will reduce the propensity for fraud and irregularities and corruption. So it's a dual carriage fight. And we are about to move on that scheme. And I promise you, our focus is that. And we will not let you down. God bless. God bless Nigeria. God bless our unity in diversity. The diversity must bring prosperity for the sake of Nigeria. Thank you very much, sir. Thank you. wọ́n rò pé gbogbo wa rí mítìnì akẹ́rànjẹ ìpàdé akẹ́rànjẹ tí wọ́n jọ ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà tó bá jẹ́ wípé bí 2013 2014 ni wọ́n ṣerú mítìn báyìí l'Afenifere lọ bá Goodluck Jonathan ni wọ́n sọ̀rọ̀ yẹn ó ìbàdà torí pé gbà yẹn Fúlàní ò ya wèrè báyìí sí gbòòrò àwọn Boko Haram nìkan ní Nàìjíríà bá fà wọ́n ọ̀dẹ dọ́dọ̀ tiwa wọ́n disturb àwa wọ́n láwọn fẹ́ ṣe anything pẹ̀lú wa torí pé wọ́n mọ̀ pé a kì í ṣe kan náà bẹ́tọ́ ló fẹ́ sọdẹ̀ Fúlàní wọlé dé ní 2015 Buhari kó wọn wọlé torí Fúlàní lòun fún rẹ̀ ló di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe tán ṣe tá bá wá sọ pé a dúró ti restructuring àbí restructuring ọ̀hún gan ìṣẹ́jú mélòó ó làwọn ológun tún máa dé náà tún máa gbá everybody padà torí mo mọ̀ pé tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ àwọn Fúlàní ò ní gbà wọn ò ní fẹ́ kí Yorùbá dá dúró pé ká jẹ́ pé a wà ní region wa àwọn ológun á fẹ́ take over ká tó mọ ohun tó ṣẹlẹ̀ wọ́n tó ti dà wá pọ̀ bọ́ tó ní kálukú bá gbọ́mú òye jẹ́jẹ́ á mọ̀ pé
wọ́n ti conduct referendum, wọ́n ti release oníkálukú ti bá tiẹ̀ lọ fine. Kẹ́ tó mọ ohun tó ṣẹlẹ̀, Fúlàní ò ní ever free láti wọ̀lú wa mọ́. Tó bá tiẹ̀ máa wá, ó ní láti jẹ́ pé wọ́n á wọlé pẹ̀lú through our land border between àwọn náà morúkọ tó máa pera wọn, bóyá Àríwá country náà máa jẹ́ and Yorùbá country, and wọ́n máa scrutinize wọn. Kò dẹ̀ ní ṣàǹfààní fún wọn láti gbanú gbó wa gbé màálù kankan wọlé débi pé wọ́n máa fi màálù jẹko wa. Nílọrin ẹnìkan pẹ̀lú gbogbo tí wọ́n sọ kò tiẹ̀ sí tó kàn, ó ṣe tó yà mí lẹ́nu gan. Ẹni yẹn fi oko ẹ̀ ni, ó ti sọ fún Fúlàní wọn gbọ́, wà ó kó ké ẹ lè bá yéhùn jẹ, ó dẹ̀ fi oko ẹ̀ ó dẹ̀ kó mbẹ̀. ẹ gbọ́ Fúlàní ṣòfò gbáà, ìbànújẹ́ dé bá wọn torí pé tó ṣẹlẹ̀ sí wọn kọjá bẹ́ẹ̀. Ìbànújẹ́ yẹn ga. Àwọn màálù yẹn wọ́kú ni. Nígbà táànú ṣe àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan ni wọ́n gbé epo ni wọ́n lọ fi sí àwọn màálù yẹn lẹ́nu pé kán bá má kú tán. Wọ́n wá sáré, àwọn Fúlàní sáré dú àwọn màálù wọn pé káwọn màálù àwọn kó lè jẹ́ kó máa bọ́bẹ̀. Ṣé mọ̀ pé nínú Islam ẹran tó bá kú fún rẹ̀ Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ mọ́, ẹran gífà ni. Ìlú Ìlọrin kẹrin Mùsùlùmí ló pọ̀ ńbẹ̀, wọn lè tarú ẹran bẹ́ẹ̀ fún wọn. So kó lè jẹ́ pé ẹran tí ó máa já láàyè wọ́n yà sáré dù lọ́rùn kí gbogbo wọn ẹ̀jẹ̀ àwò díẹ̀ lára ẹ̀ káwọn ohun tó ṣẹlẹ̀ sí Fúlàní nílùú Ìlọrin. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. La hawla wala quwwata illa ẹ̀ṣẹ́ rí Yorùbá tó ń káàánú wọn, Yorùbá tó ń sáré bá wọn gbépo pé kán mú káwọn màálù yẹn mú kán bá má kú tán. Yorùbá lójú àánú gan-an, oko Yorùbá náà lọ jẹ, ìyẹn yà fi oko ní òfin. Ọ̀dọ̀ àrọ́ ọlọ́pàá kan o, ọ̀gá ọlọ́pàá kan tó sọ pé tí ẹ bá fi eko yín tí màálù bá jẹ tó bá kú tó Fúlàní bá wá bá wa a máa arrest yín. Wọ́n dẹ̀ arrest ẹni bàbá àti ìyá àti ọmọ àtẹ̀gbọ́n bàbá àbúrò bàbá jàre, wọ́n sì ṣe bẹ́ẹ̀ láìpẹ́ yìí. Ṣé lù lọ́ra kọ́ ni àbíbo ìwà náà wò ń gbà ẹ̀ tá gbé wá. Ṣé lè la máa bá wọn máa jọ gbélé ayé papọ̀ tá máa jọ sọ páǹṣe wọn yìí. À ń rọ́jú ni a má jẹ́ ká tanra wa. Yorùbá inú wa ò dùn pẹ̀lú tó ṣẹlẹ̀ sí wa. True Fúlàní inú wa ò dùn. Tipátipá tá a kọ́ gbọ́dọ̀ fi gbé náà la ṣe jọ ń gbé. Ìdí ní tí Yorùbá fi sọ pé let us go on our own way. Kò sí irú restructuring tẹ́ lè ṣe, kò sí irú regional tán lè pín wa. Fúlàní àṣì free pẹ̀lú wa. Part 1 nìyẹn. Part 2 mo rí pé àwọn kan wà, ìdí tí mi fi lè yẹnu nínú ọ̀rọ̀ yẹn ni pé àwa tá à tí ì sọnù, ẹ jẹ́ káwa dúró ti àwọn bàbá Bánjí Akíntóyè o.
àwa tá à ń tẹ̀lé wọn tó jẹ́ tí Dúpẹ́ ń ṣe yẹn ó ti ń gbé wa ní fúkẹ́fúkẹ́ lẹ́mìí pé à ṣé kìí ṣe kóbìnrin right kò right o, irọ́ náà jọ ń pa irọ́ ni wọ́n fi pinlẹ̀ tó ń ṣe o. ẹ jẹ́ fàṣírí kí n fi kásẹ̀ ètò tèmi lẹ̀. lára arọ́ tí wọ́n ń pa fídíò kan CNN ló gbé jáde láti February 18 as I think 2018 February bóyá February 20 àbí February kìíní kan ṣá 2018 ni wọ́n ti gbé fídíò yẹn jáde. To my dismay n tá máa rí ni pé níṣe làwọn dry àwọn tọpọlọ wọn ti dry 2018 February 12 2018 ni CNN gbé fídíò yẹn jáde. Kí dẹ̀ ni Barack Obama lọ sí occasion kan Smithsonian ni Barack Obama lọ òròpò yé wa. Nígbà yẹn Barack Obama ni president ó wá lọ sókèṣàn yẹn àwọn yẹn wá ya picture Barack Obama bí tó ti jókòó àti picture celebrity kan wọ́n ti unveil ti celebrity yẹn wọ́n wá ní kí Barack Obama ṣe president ó wá unveil picture ti tara ẹ̀ táwọn fi dá lọ́lá òun lẹ̀ ń wò yìí. ẹ máa wò ó ẹ máa wo tí ó máa wà lábẹ́ veil tí Barack Obama fẹ́ yọ yẹn o. ẹ máa wo picture tó wà ń bẹ̀ o. ẹ máa wo picture yẹn o. ẹ rí i pé picture Barack Obama ni. bá a ṣú ẹ lọ ṣe ni pé picture Barack Obama ni fídíò yẹn rí CNN ló ṣe ní February 12 2018 bá ń gbé kúrò. Celebrity tó wà lẹ́gbẹ̀ẹ́ ò lè rí yẹn tí wọ́n ìyẹn ti unveil tara ẹ̀ olórin ni ó dà pé bóyá Diana Ross ò ní wọ́n pèsè occasion yẹn picture ẹ̀ lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yẹn ìyẹn ó ti refill tara ẹ̀ wọ́n wá pé Barack Obama pé kó wá refill tara tiẹ̀ náà òun náà dẹ̀ ṣe bẹ́ẹ̀. nígbà tá a máa rí nígbà tá a rí níṣe ni omi ìnira àwọn dry tọpọlọ wọn ti dry níṣe ni wọ́n lọ edit fídíò yìí wọ́n wá gbé fọ́tò adélé wọn síbẹ̀. Barack Obama ó lọ lóòótọ́ wọ́n rí wọ́n ṣó ẹ̀ bí Barack Obama ṣe lọ bó ṣe lọ yọ veil ẹ wo táwọn edit rèé o. wọ́n wá lọ edit ẹ̀ nígbà tí Barack Obama máa yọ veil ìṣe ló yọ adélé fọ́tò adélé wọn. wọ́n wá kọ sókè Democratic Republic of the Yoruba Photoshop ayé àtọ̀run. ọ̀rẹ́ o ẹ máa wò Barack Obama máa yọ veil o ẹ máa wẹ ní máa wà bẹ́ẹ̀ o gbáà sadélé straight who is fooling who. peter ń wọ̀ wẹ̀rẹ́ tí mo fi hàn yìí wọ́n ti gbé gan láàrin ara wọn àwọn kú oríire o ṣé bí wọ́n sọ pé United Nations kò fáwọn ní àṣẹ United Nations recognize àwọn kọ́ wá wo Amẹ́ríkà kò ṣe congratulate àwọn o Amẹ́ríkà ti recognize Adélé yẹn Photoshop picture tẹ́ ṣe yìí original ni mo ṣòfò wà lẹ́ẹ̀kan ẹ̀rí Barack Obama ṣe ṣí aṣọ ńgbò bá aṣọ ló jáde lé ìpìlẹ̀ country wọn tí wọ́n láwọn ṣe irọ́ nípìlẹ̀ original kìíní rèé original rèé aṣọ nìyẹn sì nìyẹn yọ yẹ nígbà dẹ̀ wá rí ló jẹ́ dry níṣẹ́ làwọn dry rí wọ́n wá jẹ́ kó dark nígbà Barack Obama máa yọ veil wọ́n ti gbé adélé wọn síbẹ̀ wọ́n ti bẹ̀ sí ní pariwo kiri ayé báyìí nísìn ẹ̀yin tẹ́ ẹ bá ń rí gbogbo orú àwọn ọ̀rọ̀ tó ń pa yìí tẹ́ ẹ bá ń gọra yín fún wọn bàbá ńlá irọ́ ni ìbéèrè tí mo ní bí wọ́n rèé àkọ́kọ́ náà kí ni relevance Barack Obama lọ́wọ́lọ́wọ́ ilẹ̀ American government kí ni relevance yẹ former president ni he has no any relevance nínú government mọ́ ó ti ṣe tiẹ̀ ó ti lọ this is the original video. now ṣé
tí wọ́n bá máa fún yín, tí Amẹ́ríkà bá máa congratulate yín lórí dry, lórí pé ọpọlọ yín ti dry, àdúpẹ́ o, ọpọlọ àwọn dúpọ̀ onítìrì ilẹ̀ Yorùbá ọpọlọ wọn ti dry o, tí Amẹ́ríkà bá máa wá congratulate yín, ṣé Barack Obama ni ó máa congratulate yín? ṣé àwọn tí wọ́n ń tẹ̀lé wọn yẹn ń yà mí lẹ́nu pé are they not educated? ṣé wọn ò lè máa bira wọn léèrè béèrè ni? Kí lórúkọ president Amẹ́ríkà yẹn rán mi lé Joe Biden? ṣé bí Joe Biden ló yẹ kó lọ ṣe irú nǹkan báyìí t'Amẹ́ríkà bá tiẹ̀ fẹ́ recognize yín? Is Barack Obama Joe Biden? Kẹ́ lè mọ̀ pé irọ́ lẹ fi pinlẹ̀ ń tẹ̀ ṣe, irọ́ yẹn náà lẹ tún sì ń sọ fún. Mo sọ níjẹta fídíò tí mo ṣe ní àná, mo sọ pé for anybody to enter a house with lies, we need to continue lying in order to stay in the house. Ẹni bá fi irọ́ wọ inú ilé kan, dandan ni fún láti máa pa irọ́ sí, láti máa pa irọ́ sí, láti máa pa irọ́ sí, láti lè dúró nú ilé yẹn, torí irọ́ ló fi wọ́ bẹ̀. Irọ́ lẹ fi pinlẹ̀ dry yín, dandan dẹ̀ ní kẹ́ ẹ máa tún parọ́ sí, kẹ́ ẹ máa parọ́ sí, káwọn tó ń tẹ̀lé yín lè máa tẹ̀lé yín. ń gbò kúkú jẹ́ pé ogun àwọn tó ń tẹ̀lé yín ò kì í rorí. Bó bá jẹ́ mi jẹ́ náà tó tẹ̀lé yín, ìbéèrè tí màá kọ́ bi yín léèrè lénìí ni pé ṣé tí Amẹ́ríkà bá fẹ́ congratulate wa, ṣé Barack Obama ni wọ́n máa wá rán? Then kí ni significance yíyọ aṣọ yẹn tó ń gbé fọ́tò Adélé sí? Amẹ́ríkà ti recognize wa nìyẹn mi. Fídíò tẹ́ ń wò yìí kò sí ohùn bẹ́ẹ̀ rárá, kò sí voice. Wọ́n wá lọ mú orin ọ̀tọ̀ ní àfẹ́ lo voice original video torí CNN ló níṣẹ́ yẹn, kì í ṣe àwa. Wọ́n lè mú fídíò yìí bá lo fídíò àwọn tí voice bá wà ń bẹ̀. Now tó bá já play voice yẹn ni ẹ bá gbọ́, bẹ́ẹ̀ voice eléyìí tẹ́ ń wò yìí wọ́n wá lọ mú orin Yorùbá wọ́n fi sí nínú, wọ́n wá fi gbogbo ariwo Adélé wọ́n fi síbẹ̀. Then tẹ́ ẹ bá dúró wo kíní yẹn dáadáa, ẹ rí pé ẹni tó photoshop yẹn ọmọdé pátápátá tí ò mọ nǹkan kan ni. Immediately táwọn IT mi ti rí báwo ò ṣe jẹ́ professional tó yìí, àwọn IT mi ní channel wa yìí bọ́n ṣe rí báyìí náà ti fọ́ọ̀tẹ̀ pé ṣé mi ò rí pé fídíò yẹn fọ́tò yẹn múùfù ni. Mo ní ìrètí ẹ̀wọ́ bá àwọn ló múùfù ní fọ́tò ìwútọ́ tí ẹ̀ ti kọ́kọ́ ìtì fi hàn pé ṣe Photoshop. Ẹ wòran bàbá Photoshop ayé àtọ̀run. Ẹ wò ẹ wò fọ́tò bò ṣe múùfù. Gbogbo ẹ̀yin tẹ́ dùnnú, wọ́n tí mo ti ń gbọ́ mo ti ń gbáriwo wọn tó ti ń dùnnú gan. Ẹ bá wá pé ìjìnlẹ̀ ṣé ò rí ní wọ́n tiẹ̀ ní pé olórí àwọn ti confam ẹ̀ pé Amẹ́ríkà ni o, Amẹ́ríkà ti congratulate àwọn o, ó gbé fọ́tò ààrẹ wọn ó gbé fọ́tò Adélé wọn, ó gbé sókè o, ó ti gbé sílẹ̀ o, Amẹ́ríkà ti ṣe irọ́ ti bà ti yín jẹ́. Àti jílẹ̀ ẹ̀rìn ẹnìkan sọ orúkọ jìlẹ̀ lẹ́nu, ó ní orí ilẹ̀ maggot, bẹ́ẹ̀ ni ilé ilẹ̀ maggot, ó ní káyé pè ní jílẹ̀ mọ̀ pé ilé ilẹ̀ maggot, ilé ilẹ̀ tó yọ̀dẹ, ó lórúkọ ẹ̀ nìyẹn. Torí bẹ́ẹ̀ ẹnu ẹ̀ dẹ̀ dùn bí òun ní Dúpẹ́ ń lò lọ́wọ́ yìí, ó ti lo ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kọjá ẹ̀rà àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti lọ. Ìjìnlẹ̀ maggot, ilé ilẹ̀ maggot ló kù nísìn. Wọ́n ṣe fídíò fún mi lánàá pàápàá, mo rí tọ́kọ kinní kan bàbá èsì fún bàbá gbàgede irọ́. Ṣé mi gbàgede irọ́ ni àbẹ́yìn ni gbàgede irọ́? Ṣé mi ni gbàgede irọ́ àbẹ́yìn? Ta ni gbàgede irọ́ náà àwa méjèèjì? Ṣé mi lè mi ń parọ́ àbẹ́yìn lè ń parọ́? Ẹ̀yin tó yẹ pẹ́nu yín lásán lẹ fi ń polówó irọ́, lẹ fi ń ta irọ́ jẹ fáwọn èèyàn. Àwọn kan tó lọ ti mú, àwọn yẹn náà ti pápẹ́ ti mú lẹ́sẹ̀ tó jẹ́ pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Àwọn yẹn náà dẹ̀ tẹ̀lé yín blindly, ẹ dẹ̀ fún wọn nígbẹ̀jẹ̀, àwọn náà dẹ̀ rà á. Ẹ̀pọ́n gbẹ̀ sínú ewé ẹ̀ ń pè lẹ́wà, àwọn náà dẹ̀ rà wọ́n yọ búrẹ́dì tì. Mo máa ń wá bí wọn pé ṣé ẹ̀gbọ́ òórùn ẹ̀ ni, òórùn sí yín pé gbẹ̀ná fún yín jẹ ni. Wọ́n tún pọ́nu lásì pàápàá, kódà wọ́n tún ṣàdúrà fún ìyá àwọn ìyá tó yẹ kẹ́ ẹ sọ kò lùkẹ́yìn ń bọ̀ pa. Àṣà
kí lorúkọ ẹ̀ Zasu oníjà máa dá Dáúdù ẹlẹ̀ ló kò pa ẹlẹ̀ ló kò ẹni tó yẹ kẹ́ ẹlẹ̀ ló kò pa dúpẹ́ brọ́dá Wúdù tó fẹ́ di ẹ̀sìn dúpẹ́ sísá Wúdù tó fẹ́ di brọ́dá Wúdù ìyọ̀nyá àjíbílà káàkú ẹni yẹ kẹ́ fún ìbárò kàn dàdú wíwá kan máa fún lágbo mu torí pé nǹkan ti ń ṣe làkàyè tẹ́ ẹ bá wo fídíò yẹn ẹ wo countenance ilé ilẹ̀ Maggot ẹ rí i pé kò rẹ́rìn inú ẹ̀ ò dùn torí kò wá wí àtẹ́lẹ̀tẹ́lẹ̀ pé nǹkan yẹn jáde ẹni tó ṣe yẹn ó ṣe lẹ́yìn ẹ̀ ni kò jẹ́ kó mọ̀ ó gbé ọ̀dẹ̀ gbé jáde wọ́n bẹ̀rẹ̀ sí ní pín láàrin ara wọn nígbà tí ilé ilẹ̀ Maggot máa fi rí ó fi somehow torí pé ó rí i pé iṣẹ́ yẹn was too primitive ó rí i pé irú àwa tírú wa bá rí ẹsẹ̀kẹsẹ̀ la máa já àwọn ó rí i pé Photoshop yóò wà professionally done tẹ́ bá wo countenance ilé ilẹ̀ Maggot ẹ rí i pé inú òdò kò rẹ́rìn nígbà tó rí fídíò yẹn àwọn èèyàn wá ń pè ilé ilẹ̀ Maggot ṣé o tí ì rí ni ìyá àwọn ti confam ìyá àwọn ti kinní kan ti sọ bẹ́ẹ̀ wọ́n ló wà lórí Google ẹgbẹ́ kinní kan wá ń kọrin wọ́n mú ní ó mà ṣe láyé yín o ṣé ìtàn tún fẹ́ fi gbé yín mọ́ra rè ìtàn tún ṣe wẹ́rẹ́ yìí sìn àwọn èèyàn tún kówó lẹ̀ wọ́n dẹ̀ claim ìyá àwọn ò gba kọ́bọ̀ kò jẹ́ kí ẹni sọ nínú gbogbo program ẹgbẹ́ yìí tẹ̀ ń fáwọn lówó àtẹ̀yìn tẹ̀ ń yálẹ̀ Yorùbá lówó instead kó sọ pátẹ̀yìn tẹ̀ ń yá Dúpẹ́ Onídìrí lówó ẹ̀yìn tẹ̀ ń yá Dúpẹ́ Dagboru lówó instead kó sọ bẹ́ẹ̀ ó wá ń parọ́ ẹ̀yin náà ti rí i pé dry wọn orí irọ́ ni wọ́n gbé sí irọ́ ni wọ́n ń pa why this Photoshop again torí pé wọ́n mọ̀ pé gbogbo wa ti ń sọ pé tó bá dóòtọ́ lẹ̀ ń sọ no any foreign country even countries from America has never congratulated you so far you've never been congratulated by any country of the world definitely your drawing is never recognized by any country in the world a ní láti ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ sọ fún mi pé ẹ fi wọ́n lẹ̀ bàbá gbàgede ẹ jẹ́ àsọ̀rọ̀ tiwa a lè fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ do you know why mo mọ Yorùbá dáadáa mi ìfẹ́ kẹ́lò míì tún sọnù ni mi ìfẹ́ káwọn míì tún sọnù torí pé Yorùbá nírètí pípẹ́ ó máa ń fàrẹ̀wẹ̀sì ọkàn ṣe é rí ó dáa ká pẹ́ jẹun ká jẹ quality ju ká jẹ́ wàdùwàdù ká jẹ̀gbẹ́ lọ ó dáa ká ṣe sùúrù fáwọn bàbá Bánjí Akíntóyè wọ́n ṣe rọra fọgbọ́n àgbà tó yìí ká ṣe sùúrù fún wọn kí gbogbo ẹ̀ kún wàdùwàdù ó ṣeéṣe lé ayé o ń tá a dẹ̀ fẹ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí we are talking of a new country not a new village not a new city not a new small plot of land we are talking of a whole country I need láti cross T's a dẹ̀ need láti dot I's kí gbogbo ẹ̀ tó ṣeé ṣe mọyì ọdún tó gba Nàìjíríà láti di Nàìjíríà ni kí ló dé tí Yorùbá ń kánjú ẹ fa àwọn bàbá bíbẹ̀ ti trust àwọn bàbá yẹn ẹ ti fún wọn láyè ẹ ti sọ pé àwọn nìkan lead yín step by step làwọn bàbá yẹn ń ṣe nǹkan yẹn wọ́n dẹ̀ ń ṣe in a rightful way why don't we be patient with them mo sọ níjọ́ yẹn níjẹta náà pé ẹni tójú bá ń kán kó gbọ́dọ̀ Dúpẹ́ lọ gbogbo àwọn tẹ́rí lọ́dọ̀ Dúpẹ́ yẹn pátá ojú nǹkan gbogbo wọn ni Dúpẹ́ wá ó wá ṣọ́ wọn ó wo brain wọn pé àwọn wo lójú ń kán ó capitalize lórí ẹ̀ ó wá wọlé sí wọn lára ebe ríbi tó ń já wọn sí ilé irọ́ ni wọ́n fi mọ́ irọ́ náà ni wọ́n fi ń gbé bẹ́ẹ̀ gbogbo tó ń jẹ́ omi ìnira irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo tó ń jẹ́ dry irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo àwọn tó wà nídìí ẹ̀ onírọ́ ni wọ́n gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé wọn pátá làkàyè wọn ò pé wọ́n ń gba irọ́ jẹ lọ́wọ́ wọn wọ́n lè kú lé Dúpẹ́ lórí bẹ́ẹ̀ bá gbọ́ mọ́yé sọ̀rọ̀ ẹ̀ ìyá àwọn alálùbáríkà ìyá àwọn ẹni olóríire ìyá àwọn abiyamọ tòótọ́ Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni tó gbọ̀ngbọ́n o kẹ́ni tó gbọ́n lè máa tú jẹ ẹ tún wo nǹkan tún ṣe Photoshop àwọn èèyàn kan á tún gbà lọ rẹpẹtẹ sìn ẹ wo original video tá a gbé wá ẹ wo nǹkan Photoshop lè lórí ṣáwọn tẹ́ ẹ fẹ́ máa tẹ̀lé rè
sáwọn tẹ́ ẹ fẹ́ gbàgbọ́ rèé. Barack Obama kí á ló di adelé wọn, ẹ wo original video, ẹ wo fake. Kí la fẹ́ gbà nù yẹn? Irọ́ ọ̀fà yẹ́sítọ̀dà, irọ́ ń parọ́ fúnrọ́, irọ́ ń tẹ̀lé rọ́. A ní láti kánjú unnecessarily torí pé irọ́ làwọn ń pa. Ẹ má wo tiwọn, àwọn tí wọ́n tẹ̀lé wọn ẹ̀ mọ ibi tán wà báyìí. Àwọn tó ń tẹ̀lé wọn ẹ̀ mọ ibi tán wà. Ǹjẹ́ ẹ rántí pé àwọn kan wọ́n kó yúnífọ́ọ̀mù sí wọn lọ́rùn tó jẹ́ pé irọ́ ni, tó jẹ́ pé irọ́ náà bá ń bẹ̀. Wọ́n tẹ̀ tún wá ń parọ́ kan. Lọ́ọ̀yà wa ó ti lọ sọ́dọ̀ àwọn wọ́ríọ̀ wa, ó bá wọn pẹ̀lú tọ́kì, wọ́n gbé chicken sí wọn wájú àwọn wo lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n kó chicken sí wọn wájú, kódà wọ́n tiẹ̀ tún kí lọ́ọ̀yà wa pé àwa gbádùn bí wọ́n yóò lọ́wọ́. Ìyẹn ni lọ́ọ̀yà yóò jó wọn fún wa kárí wọn pẹ̀lú tọ́kì ṣìkì. Ṣé Nàìjíríà ló kó tọ́kì sí wọn lára? Pé kí wọ́n máa jẹ tọ́kì ẹ̀wà ṣapagìrì. Ẹlòmíì ò ti jẹun lénìí nínú wọn. Ẹbí mi ti kọ̀ toró ó ti dójú tẹbí wọn. Ẹ wá ń parọ́ fúnra yín. Ẹ̀yin náà dẹ̀ ń gbà, ẹ jẹ́ kí Dúpẹ́ máa gbé yín mọ́ra. Ẹ̀yin tẹ́ bá sì wà nídìí òdodo, kẹ̀sì dúró táwọn bàbá Bánjí Akíntóyè tó jẹ́ pé ẹ̀sìn nínú dry bíi tiwa báyìí tá a sì ń bẹ̀. Ẹ jẹ́ á ṣe sùúrù. Orí àwọn bàbá yẹn gbé wọn mọ nǹkan ṣe. Ìgbòho kì í ṣe ọ̀dẹ̀, kì í ṣe arìndè. Gbogbo wọn mọ nǹkan tó ń ṣe. Ọba má mọ nǹkan tó ń ṣe làwọn Afẹ́nifẹ́re á máa sáré kiri ilẹ̀. Wọ́n ti rí pé gbèsè táwọn bàbá yẹn ń gbé, wọ́n rí pé gbèsè yẹn kódà ó máa bá àwọn láìpẹ́. Wọ́n gbọ́ pé bàbá Bánjí kọ lẹ́tà báyìí, wọ́n lọ ka táì l'Àbújá ní straight torí pé wọ́n mọ̀ pé ilé ti ń yá fọ́mọ Yorùbá láti lọ. Wọ́n mọ̀ pé ilé ti ń yá fọ́mọ Yorùbá láti lọ. Ṣé ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ohun tó dá mi lójú ni pé dúdùn lọ́sàn máa so gbẹ̀yìn. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe ògbẹ̀yìn tẹ́ bá wa ògbó iná là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ fún wa ní special thanks mọ́ o. Ẹ̀yin tẹ́ máa ń fún wa, àrímọ́ ẹ̀ fún wa o. Lórúkọ gbogbo BGI TV, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pé ẹ ṣeun. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwọn mùsùlùmí ayé pé Jùmọ̀ Mubarak. A lè kú thank God this Friday, àbá náà ṣe máa ń sọ òpin ọ̀sẹ̀ láti wà yìí. Ọ̀sẹ̀ náà parí bá wa láyọ̀ àtàlàfíà. Ọ̀sẹ̀ tó bọ̀ yóò bá wa láyé àti láyé rere láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.